لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا وحبيبنا ومصطفانا محمد بن عبد الله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. هذا وقف الله أسي كي أتجفوا نبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá gbogbo àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà, kó máa bá gbogbo mùmìnì àti mùmìnà tá a máa tọ́ súnà Ànábì ila yawmil qiyamah. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí ní orílẹ̀ ayé àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ ní ojú òpó Al-Ihsan TV. So Ọlọ́run ọba yóò ṣe àlékún gbígbàdúrà fẹ́nìkọ̀ọ̀kan wa. Eléyìí tún ni ètò wa tuntun nípa àgbọ́yé ẹ̀sìn al-fiqh al-islami. So báàbù tí a bá dé ó ní báàbù fi qada'i al-haja, báàbù fi qada'i al-haja wa adabiha. Ìmá bí abùkátà àti àwọn ẹ̀kọ́ tí Islam tó gbé kalẹ̀ fún ẹ̀ tó fẹ́ lọ gbọ́ bùkátà, a fẹ́ lọ tọ̀ ní o, a fẹ́ lọ ségá ní o, a fẹ́ lọ sépúsárì ní o. So àwọn ẹ̀kọ́ wo ni Islam ló gbé kalẹ̀ fún wa, fún àwọn tó bá fẹ́ lọ ṣe, tó jẹ́ pé títa wa mùsùlùmí àlámọ̀rí tàwa ó yàtọ̀ sí àlámọ̀rí àwọn tí ì ṣe mùsùlùmí. Gbogbo nǹkan ní Ànábì sallallahu alayhi wa sallam òun ló kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀. Gbogbo nǹkan ó ní ṣẹ̀ríà Islam ló ní ojú ọ̀nà tó là kalẹ̀, ojú òpó tó gbé kalẹ̀ pé lẹ́yìn ó sì ṣe tẹ̀yìn ni títẹ̀yìn ó fi yàtọ̀ sí ti àwọn tí ì ṣe mùsùlùmí àbáwọn tí wọn ò gbọ́ sunna Ànábì sallallahu alayhi wa sallam tí wọn ò gbọ́ yí dáadáa. So mas'ala alákọ̀ọ́kọ́ bí ó ní al-istinja wal-istijmar wa qiyamu ahadihima maqam al-akhar. Táwọn fẹ́ ṣe al-istinja àti al-istijmar. Èyí tí wọ́n pè ní al-istinja ní ọ̀dọ̀ àwọn àfá ẹ̀sìn ó ní izalatul kharij min as-sabilayni bil-ma'. Izalatul kharij min as-sabilayni bil-ma'. Tí ó bá jáde ní ojú ọ̀nà méjèèjì tí ẹ̀gbin máa gbà jáde, iwájú àtẹ̀yìn. So kí a wá gbé ẹ̀gbin yẹn, so ká mú kúrò ń bẹ pẹ̀lú omi, so ká fi omi kí a fi mú ẹ̀gbin yẹn ká fi mú kúrò ń bẹ lójú ọ̀nà méjèèjì. Ní tí wọ́n pè ní al-istinja òun nìyẹn, kó jẹ́ pé omi la lò kó la fi ṣe ìmọ́ra. So ṣùgbọ́n al-istijmar òun tiẹ̀ ó ní pé mashu al-kharij min as-sabilayn bi tahirin mubahin munaqqin. So kí a mọ́ra ẹ̀gbin tó jáde ní ojú ọ̀nà méjèèjì, iwájú àbẹ́yìn, kí a wá fi nǹkan kankan tó ṣe pé ó mọ́, tí ó sì lẹ́tọ̀ọ́, tí ó sì lè mọ́ nǹkan, so ká fi mọ́. Gẹ́gẹ́ bí ká mú òkúta, so ká fi òkúta ká fi nu ojú ibi tí ẹ̀gbin yẹn kó tó ti jáde, àbí àwọn nǹkan míì náà tó ṣe kó lè mọ́ nǹkan. Nígbà àsìkò táwa ní ìsìn a lè lo tissue paper, so kí a fi ṣe ìmọ́ra eléyìn àwa ní ìpè ní al-istinja, bí kò sí pé abẹ́ al-istijmar ó ní eléyìí máa wà. Ọ̀fà wa ní wa yujzi'u ahaduhuma lil-akhar. Béèyàn bá rí omi ká lò olódàájú, béèyàn bá wá rí omi a lè lo òkúta àbí nǹkan míì náà tí ó ṣe pé òun náà máa ń mára tí ó jẹ́ òkúta, gẹ́gẹ́ bí tissue paper àbí nǹkan ní ẹgbẹ́ àdìsán yẹn. Nítorí pé kí wá ní ẹ̀rí ilé wọ́n ní orin ẹ̀dẹ́ ọdún Ànábì sallallahu alayhi wa sallam. So pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadithu Anas ibn Malik tí máa Muslim tí ó gbà wá, Anas ní kana Nabi sallallahu alayhi wa sallam yadkhulu al-khala
فأحمل أنا وغلام نحوي إداوة من ماء وعنزة فيستنجي بالماء. ẹ̀rí eléyìí lórí pé a lè fi omi a lè fi ṣe ìmọ́ra, a sì lè fi òkúta àbí nǹkan míì náà tó ṣe pé ó jẹ́ nǹkan tó mọ́ tí ó lè mọ́ nǹkan a lè fi ṣe ìmọ́ra. ẹ̀rí alákọ̀ọ́kọ́ òun náà ni hadithu Anas ibn Malik radiyallahu ta'ala anhu tí Anas ń sọ nínú hadithu yìí. Anas ní كان النبي صلى الله عليه وسلم يدخل الخلاء فأحمل أنا وغلام نحوي إداوة من ماء وعنزة فيستنجي بالماء. ó ní Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì a máa wọ ibi tí ó ti gbọ́ bùkátà bíi toilet, òun ó wà gbé lọ́wọ́ fún Ànábì sallallahu alayhi wa sallam, òun ó gbé lọ́wọ́ àti arákùnrin kan àbọ́mọ ọ̀dọ̀ kan gẹ́gẹ́ bí ọjọ́ orí ìlú, àwọn wà gbé lọ́wọ́, àwọn gbé bí igbá tí omi bẹ́ẹ̀ àbí ọgbà tí omi bẹ́ẹ̀ òun gbé lọ́wọ́ àti igi tó ṣe pé àwọn fi dáàbò bo Ànábì sallallahu alayhi wa sallam. yàní eléyìí ní ẹ̀rí pé omi nǹkan tá a fi máa ń ṣe ìmọ́ra nínú ìsìláàmù. ó wá kó ẹ̀rí ti òkúta àbí nǹkan míì náà tó ṣe pé òun náà má tí a lè fi ṣe ìmọ́ra nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí tissue paper àbí toilet roll àbí nǹkan míì náà tó ṣe pé ó mọ́ a lè fi ṣe istijmar. ẹ̀rí eléyìí ó ní hadithu yàwó Aisha kọlọmbà nìkẹ́ tí Imam Ahmad tí yóò gbà wá. yàwó Aisha ní Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì sọ báyìí pé idha dakhala ahadukum idha dhahaba ahadukum lil-gha'it falyastaqib bi thalathati ahjar فإنها تجزئ عنه. النبي صلى الله عليه وسلم النبي sọ pé إذا ذهب أحدكم إلى الغائط tí ẹnìkan kan nù yín tẹ́ bá lọ sí àyíká tí fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀, tẹ́ bá lọ bí tẹ́ ti ṣe ìgbọ̀nsẹ̀, فليستقب بثلاثة أحجار, kó yá mára pẹ̀lú òkúta mẹ́ta. Ànábì ò dákọ̀ omi bí kó yá mára pẹ̀lú òkúta mẹ́ta. فإنها تجزئ عنه. sábà pé òkúta mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó ti tó yẹn nípa omi. bá a bá rí òkúta a lè fi ṣe ìmọ́ra, so tá a bá sì rí omi náà a lè lò ó. fáwa ní wal-jam'u baynahuma afdal, kí a wá pa méjèèjì papọ̀, kí a kọ́kọ́ lo òkúta àbí tíṣù ni àbí toilet roll ni, kí a kọ́kọ́ lò ká fi nu ojú ibi tí ẹ̀gbin ti jáde yẹn, ká tó wá lo omi sí, ká pa méjèèjì yẹn papọ̀, òun ló dáa jù nínú sharia Islam. wọ́n ní wal-istijmar yahsul bil-hijara aw ma yakun maqamahu. istijmar, fífi òkúta fífi ṣe ìmọ́ra yẹn ó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú òkúta àbí àwọn nǹkan míì náà tó ṣe pé ó náà lè dúró, ó lè replace òkúta gẹ́gẹ́ bí àwọn nǹkan tí a ti kà lẹ́yìn. ṣùgbọ́n dọ́bítù àwọn nǹkan yẹn ó náà ni pé làbúdà yakuna tahiran munaqqiyan mubahan. so nǹkan yẹn yóò jẹ́ nǹkan tó mọ́, munaqqiyan tó tún wá lè mọ́ nǹkan tó ṣe pé ó náà lè mọ́ nǹkan lè mọ́ tí ò lè mọ́ nǹkan tó mọ́ ni ó tún wá lè mọ́ nǹkan mubahan, ó tún wá jẹ́ nǹkan tó ṣe pé aṣelẹ́tọ̀ pé a lè fi ṣe ìmọ́ra. tàbí wà ní owó pọ̀ ní sọ wá mú owó wá fi ṣe ìmọ́ra, eléyìí ṣe mubah, eléyìí ò lẹ́tọ̀ nínú sharia Islam. israf lélẹ́yìn kan náà bò nífẹ̀ẹ́ sí tí Islam ṣe lẹ́tọ̀ pé a lè fi ṣe ìmọ́ra. dọ́wábìtì mẹ́tẹ̀ẹ̀ta yìí ó gbọ́dọ̀ pè sára nǹkan tí a lò láti replace omi, ó sì ń bẹ under al-istijmar. bàbá fẹ́ lo ṣe istijmar, òkúta mẹ́ta àbí tíṣù mẹ́ta, omi ó gbọ́dọ̀ jẹ́ ní tiẹ̀. ṣùgbọ́n omi tiẹ̀ yàní á fi omi sànú, á fomi fọ̀ kí ó ti mọ́ dáadáa ní títí omi tiẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó ń sọ nínú hadithu Salman radiyallahu ta'ala anhu, ó ní nahana Ànábì sallallahu alayhi wa sallam an nastanjiya bil yamin. Ànábì kọ̀ fáwọn pé àwọn ò gbọ́dọ̀ máa fi ọwọ́ ọ̀tún, àwọn ò gbọ́dọ̀ máa fi tábà,
àwọn ò gbọ́dọ̀ máa fi ọwọ́ ọ̀tún àwọn ò gbọ́dọ̀ máa fi tábà bákan náà wa an nastanjiya bi aqalla min 3 ahjar Ànábì sì kọ̀ fáwọn pé táwọn bá fi òkúta tí àwọn bá fi ṣe ìmára so àwọn ò gbọ́dọ̀ lò ní nǹkan ní òkúta mẹ́ta ni àwọn gbọ́dọ̀ lò mẹ́tẹ̀ẹ̀ta yẹn òun ni yóò mọ̀ dáadáa bàbá lòkúta náà bàbá lò nǹkan míì náà tó ṣe kó replace òkúta wọ́n gbọ́dọ̀ jẹ́ mẹ́ta náà wa an nastanjiya bi raji'in aw 'adbin Ànábì sallallahu alayhi wa sallam ó kọ̀ fáwọn pé àwọn ò gbọ́dọ̀ fi igá tó ṣe pé ó ti gbẹ àwọn ò gbọ́dọ̀ fi tábà ẹ̀gbin ni àbí 'adbin àbí egun a gbọ́dọ̀ fi tábà ó mẹ́nu riwaya mi Ànábì sallallahu alayhi wa sallam ó ní fa innahu ta'amun li ikhwanikum min al-jinn so oúnjẹ àwọn ọmọ ìyá yín nínú àlùjànnú ó ní egun làwọn máa ń sàájẹ lórí àtàntì wọn so kẹwàá jẹ́ kó ń jẹ wọn ó mọ́ dáadáa a gbọ́dọ̀ kó ìnira bá wọn ìnira ni ó jẹ́ fún wọn tá a bá fi egun tá a bá fi lo ìdá so eléyìí ni ẹ̀kọ́ tí Islam tó kọ́ wa níbi pé tá a bá fẹ́ gbọ́ bùkátà bá bá fẹ́ wọ tọ́ílẹ̀tì ó wá kú mas'ala mi ta àtùnwọ̀n mẹ́nuba lónìí pẹ̀lú ọlọ́run òun náà ni istiqbalu al-qibla wa istidbaruha fi hali qada'i al-haja so lẹ́tọ̀ọ́ ká dojú kọ kíbla àbí ká kọ̀yìn sí kíbla nígbà tí a bá fẹ́ gbọ́ bùkátà so lẹ́tọ̀ọ́ ní sharia Islam àbí ò lẹ́tọ̀ọ́ ní sharia Islam àwọn afárá ìsìn wọ́n ní la yajuzu istiqbalu al-qibla wala istidbaruha hala qada'i al-haja kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí kó dojúkọ kíbla àbí kó dẹ̀yìn kọ kíbla níbi tí à ń dojúkọ kírun Káàbà yẹn kò ní jẹ́ ibẹ̀ ní kíbla a gbọ́dọ̀ dojúkọ kíbla tá bá fẹ́ gbọ́ bùkátà àbí ká kọ̀yìn sí fi sahara nígbà tá a bá wà lórí pápá ni o tá bá fẹ́ gbọ́ bùkátà lórí pápá níbi tí èsì ibi tí wọ́n mọ a gbọ́dọ̀ ìyàní dojúkọ kíbla a sì gbọ́dọ̀ kọ̀yìn sí kíbla kílá wá sí wọ́n ní walakin sharriqu aw gharribu so a dojúkọ ibùyọ oòrùn àbí ìbùwọ̀ oòrùn ibẹ̀ ni eléyìí tá a bá wà ní orí pápá bila ha'ilin tó bá yà jẹ́ pé abáyà fi nǹkankan dígàgà tá a bá fi nǹkankan dígàgà dígàgà so àwa fẹ́ gbọ́ bùkátà so a gbọ́dọ̀ dojúkọ kíbla a sì gbọ́dọ̀ dọ̀yìn kọ kíbla kí ni èrè eléyìí ni hadithu Abi Ayyub al-Ansari radiyallahu ta'ala anhu Abu Ayyub ó ń sọ fún wa pé Ànábì sallallahu alayhi wa sallam Ànábì ní idha ataytum al-gha'ita fala tastaqbilu al-qiblata wala tastadbiruha walakin sharriqu aw ghribu Ànábì sallallahu alayhi wa sallam Ànábì ní tẹ́ bá débi tí ẹ ti gbọ́ bùkátà ẹ gbọ́dọ̀ dojúkọ kíbla ẹ sì gbọ́dọ̀ kọ̀yìn sí kíbla ṣùgbọ́n kẹ́ dojúkọ ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn ibẹ̀ ní kí ẹ dojúkọ eléyìí jẹ́ wàhásọ̀tàn fún àpọ́nlé kíbla àyè àlùbáríkà ni àyè àpọ́nlé rẹ̀ tó tóbi fún àwọn mùsùlùmí ni so bàbá wa fẹ́ ṣe nǹkan ẹlẹ́gbẹ̀ẹ́ kí àpọ́nlé títóbi àyè yẹn òun náà tó débi pé a gbọ́dọ̀ dojúkọ kíbla yẹn a sì gbọ́dọ̀ kọ̀yìn sí nígbà tá a bá wà ní orí pápá ibi tí èsì inú ilé ṣùgbọ́n tá a bá wà ní ilé àfààní amma in kana fil bunyan aw kana baynahu wa bayna al-qiblati shay'un yasturuhu tí ìbá wà ní ilé àbí nǹkan kan tiẹ̀ wà wájú èèyàn tó ṣe pé ó máa dígàgé èèyàn láàrin èèyàn àti kíbla àbí àwọn ti máa ògiri so ògiri ti wà ń bẹ àbí ilé tiẹ̀ ti wà ń bẹ àbí wọ́n tiẹ̀ ti mọ kankan tó ṣe pé ó ti dí gàgà wa láàrin wa àti kíbla yẹn kápẹ́lẹ́ yorùbá ni wọ́n ní fala ba'sa bidhalik a lè dojúkọ kíbla ká fi tọ̀ àbí kí a fi ṣe ẹ̀fúsáré kò sí láì fi bẹ́ẹ̀ hadith eléyìí ó ní hadith Ibn Umar radiyallahu ta'ala anhu Ibn Umar ń sọ fún wa nínú hadith yẹn náà Bukhari ló gba hadith yẹn náà wà ó ní orí Ànábì sallallahu alayhi wa sallam yabulu fi baytihi mustaqbil ash-shami mustadbir al-Ka'bah orí Ànábì sallallahu alayhi wa sallam Ànábì ń tọ̀ nínú ilé Ànábì sì dojú kọ Sham
so ó sì kọ̀yìn sí Kaaba, so ó dojú kọ Sham, so ó sì kọ̀yìn sí Kaaba. So eléyìí ó ní Ibn Umar sọ, ó mú ní màgbé tí èèyàn bá wà nù ilé yẹn, tí èèyàn bá wà nù ilé a lè dojú kọ kíbílà, a sì lè kọ̀yìn sí kíbílà nígbà tá a bá ń gbọ́ bùkátà lọ́wọ́. Bákan náà Marwan al-Asfar ó náà gba athar mi náà wá látọ̀dọ̀, ó ní anakha Ibn Umar ba'irahu mustaqbal qibla. Ibn Umar òun wá pẹ̀lú Ibn Umar ní ọjọ́ kan. Ibn Umar ó wá mú ràkúnmí rẹ̀ dúró ní ọjọ́ kan, so àwọn lọ àwọn dé ojú ọ̀nà. Ibn Umar ó wá dá ràkúnmí rẹ̀ dúró, ó wá dojú ẹ̀kọ́ kíbílà, thumma jalasa yabulu ilayhi. Lẹ́yìn ìgbà yẹn wá sọ̀kalẹ̀, ó wá ń kọ̀ sí lẹ́yìn tó dojú kọ kíbílà, so ó fi ràkúnmí yẹn ó fi dí gàgà kíbílà. Ibn Umar wá ń tọ̀, so radiyallahu ta'ala anhu. Faqultu Aba Abdurrahman, Marwan al-Asfar ó wá náà wá sọ pé eré Abu Abdurrahman alaysa qad nuhiya an hadha, tí kìí ṣe pé Ànábì sallallahu alayhi wa sallam ó ti kọ̀ fún wa pé a gbọ́dọ̀ dojú kọ kíbílà, a sì gbọ́dọ̀ kọ̀yìn sí kíbílà nígbà tá a bá ń fún sáré. Sáà bí ó ti sọ báwọn fún wa ni. So Ibn Umar wa sọ báyìí pé ó ní bala innama nuhiya an hadha fil fada. Bẹ́ẹ̀ ni hadith wa ń tòótọ́ pé tá a bá fẹ́ gbọ́ bùkátà a gbọ́dọ̀ dojú kọ kíbílà, a sì gbọ́dọ̀ kọ̀yìn sí kíbílà. Ṣùgbọ́n tánàbí ń sọ ń bẹ̀ ó ní pé ìgbà tá a bá wà ní orí pápá inú fada ó ní Ànábì ń sọ níbi ilé. Amma idha kana baynaka wa bayna al-qiblati shay yasturuka fala ba's. Wọ́n tí nǹkan kan bá wà láàrin ìwọ àti kíbílà, nǹkan kan tó ṣe pé ó máa dí gàgá rẹ̀ sí kíbílà yẹn, kò sí láì fi pé kó o dojú kọ kíbílà àbí kó o kọ̀yìn sí kíbílà nígbà bá fẹ́ fún sáré. Wallahu ta'ala a'lam. Ní ìsìn á lọ sí mas'ala ẹlẹ́ẹ̀kẹta lónìí pẹ̀lú ògùn ọlọ́run, òun náà ní mas'ala tí ó kẹ́yìn, ó ní pé ma yusannu fa'iluhu li dakhil al-khala. Ẹni tí ó bá fẹ́ wọ ilé ìgbọ̀nsẹ̀, àwọn nǹkan wo ni Islam ló ṣe ní súnà fún, ló ṣe ní ẹ̀tọ́ fún, àwọn ẹ̀kọ́, àwọn súnàn fún ẹni tó bá fẹ́ wọ toilet. So Islam kò fi wálẹ̀ gẹ́gẹ́ bá yẹ sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé Islam kò fi wálẹ̀ gbogbo nǹkan. Ó ní Ànábì sallallahu alayhi wa sallam olóyè nànẹ́ ló ṣàlàyé ẹ̀ fún wa tó sì lè yékéyéké. Ó wá kù sí wọn wà mùsùlùmí lórí pé bóòlá sì máa mú lò, bóòlá sì máa lò, ká lò àwa ló pé. Sábà pé àwọn nǹkan ìsọ ló jẹ́ fún wa, ìwòsàn ló jẹ́ fún wa, yóò sì máa dáàbò bò wá níbi aburú àwọn àlùjànnú, níbi aburú àlùjànnú téèyàn, níbi aburú àlùjànnú gangan. Ìsọ oní ó máa jẹ́ fún wa. Ààyè ẹ̀gbin ó ní ààyè tí a ti ń ṣe ìgbọ̀nsẹ̀. Ààyè ẹ̀gbin yẹn sì ní ibẹ̀ ní àwọn àlùjànnú máa ń wá káàkiri. Tá a bá ti wá fẹ́ wọbẹ̀, tá a bá wá ìṣọ́ra, tá a ṣe àwọn súnánù, àwọn ẹ̀kọ́ yìí, ó súnmọ́ kó jẹ́ pé àwọn àlùjànnú tó bá ń bẹ láàyè yẹn kí wọ́n kó sùtà bá ẹni tó fẹ́ wọbẹ̀. Ṣùgbọ́n tẹ́yìn báyìí lè ti ṣe àwọn nǹkan yìí, tí wọ́n ti lè gbé àwọn ìgbésẹ̀ yìí, ìṣọ́ ni ó jẹ́ fún yàn, ìdáàbòbò ni ó jẹ́ fún yàn, tí aburú àwọn àlùjànnú yẹn tí ò fi ní bá yàn bí idhnillahi ta'ala. Nǹkan alákọ̀ọ́kọ́, ẹni tó bá fẹ́ wọ ilé ìgbọ̀nsẹ̀, Islam ní Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní kó ṣe adhkar. Ní tí ó wí ó náà ní bismillah, Allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith. Bismillah, Allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith. Àdúà yìí ó yẹ kí gbogbo mùsùlùmí kó lọ ha, káwò ha, káwọn ọmọ wa náà ha, kí baálé ilé náà ha, kí gbogbo mùsùlùmí kó lọ ha. Bàbá wọnú toilet, so àdúà tí Ànábì sallallahu alayhi wa sallam tí ó ní ká máa ṣe nìyẹn. Bismillah, mo wá ìrànlọ́wọ́ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run. Allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith. Rí Olúwa mi, èmi sádìọ́ níbi àwọn akọ àlùjànnú àti àwọn abo àlùjànnú bú tí a máa ń ṣèyàn sóta. Ọlọ́run, mo sádìọ́, ìwọ ni kó o là mí níbi aburú wọn. Gbólóhùn ìtara ilé ti wí pẹ̀lú ògo Ọlọ́run, ààbò Ọlọ́run
yóò wà lórí èèyàn tí yóò fi jáde kúrò nù tọ́ílẹ̀tì yẹn insha Allah. Bismillah Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Eléyìí ni àdúrà tí Ànábì sallallahu alaihi wasallam tó ní ká máa ṣe nígbà tí a bá fẹ́ wọ tọ́ílẹ̀tì. Nígbà bá wá jáde kúrò tọ́ílẹ̀tì, kí ni nǹkan tá a wà wí? Ní tá a wí náà ni pé ghufranak. Náà tí a bá wá fẹ́ jáde kúrò ní tọ́ílẹ̀tì, àdúrà tá a ṣe jáde òun náà ni àdúrà ghufranak. Ibi ìwáyà mi Ànábì sallallahu alaihi wasallam Ànábì tó sọ àwọn àdúrà bíi alhamdulillahi alladhi adhhaba anni al-hadha wa afani, alhamdulillahi alladhi adhhaba anni al-hadha wa afani. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó mú ẹ̀gbin tí ó mú lọ fún mi tó tún wá fún mi ní àlàáfíà, òun náà ni mo fi ọpẹ́ fún. Eléyìí ni àdúrà tí mo tí mo bá há eléyìn ó sọ pé ghufranak ghufranak. Hadith àdúrà yìí ó ní Ànábì sallallahu alaihi wasallam ó ní máa ṣe nígbà tí ó bá jáde kúrò ní tọ́ílẹ̀tì. Tá a bá fẹ́ wọ inú tọ́ílẹ̀tì, ẹsẹ̀ tá a gbé wọnú tọ́ílẹ̀tì, so ẹsẹ̀ àlàáfíà ni a gbé wọnú tọ́ílẹ̀tì. Nígbà bá ṣe tán tá a bá fẹ́ jáde, so ẹsẹ̀ ọ̀tún òun ni a ti sí iwájú, so òun la gbé jáde. Eléyìí ni ẹ̀kọ́ tí Islam tó fi kọ́ wa. Bákan náà sì ni pé bàbá ṣe ìgbọ̀nsẹ̀, so kìí ṣe pé àtòkè láti sí aṣọ, bí kò ṣe pé a bẹ̀rẹ̀, so a bẹ̀rẹ̀ nígbà bá bẹ̀rẹ̀ tán látò ka aṣọ ní ara. So àwọn ará mùsùlùmí àbí ojú ara mùsùlùmí àyè àpọ́nlé ni. Islam sì fẹ́ kí a máa bò dáadáa, a gbọ́dọ̀ máa sílẹ̀. Wọ́n ní wa idha kana fil fada yustahabbu lahu al-ib'ad wal-istitar hatta la yura. Tí ìbá wà ní orí pápá, a fẹ́ kí ó wá nǹkan kankan tí ó fi dí gàgà, kí ó sì rìn jìnnà sí ibi táwọn èèyàn wà, ibi tẹ́nì kankan ò ti ní rí, ibi tí ẹnì kankan tí ò ti ní rí, ó ní a fẹ́ kí ó lọ. Dalilu eléyìí ó ní hadithu Jabir ibn Abdullah sọkọlọ ọba nìkẹ́. Ó ní kharajna ma'a rasulillahi sallallahu alayhi wa sallam fi safar wa kana rasulullahi sallallahu alayhi wa sallam la ya'ti al-buraz hatta yataghayyaba fala yura. Ó ní àwọn ṣe ìrìn àjò pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ò wá ní máa lọ gbọ́ bùkátà àfi kí ó lọ jìnnà tẹ́fẹ́tẹ́fẹ́, ibi tẹ́nì kankan ò ti ní rí ní Ànábì sallallahu alayhi wa sallam, ibẹ̀ ni ó ti máa lọ ń gbọ́ bùkátà. Bákan náà hadithu Ali kọlọmbanikẹ, Ali ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam sitru ma bayna al-jinni wa awrati bani Adam idha dakhala al-khala an yaqula bismillah. Gàgá tí ń bẹ láàrin àwọn àlùjànnú àti ìhòhò ọmọ Ànábì Adam nígbà ó bá wọ toilet àyẹ̀gbin, ó ní pé kó sọ gbólóhùn bismillah. Bismillah gbólóhùn àwọn àlùjànnú ìfẹ́ gbọ́, tí wọ́n bá ilé ti gbọ́ wọn ó sá lọ ni. Ó ti wá jẹ́ pé gàgá tí ń bẹ láàrin wa àti wọn, òun náà ní gbólóhùn bismillah. Kì í wá ṣe toilet nìkan, gbogbo ohun tí mùsùlùmí ó bá ṣe kó gbìyànjú àti máa ṣe bismillah. A fẹ́ jẹun ní ká ṣe bismillah, a fẹ́ mumi ní ká ṣe bismillah, a fẹ́ wọ ọ́fíìsì wa ní ká ṣe bismillah. Gbogbo ń tá bá ṣe pátápátá ká ṣe bismillah. Bàbá ṣe bismillah, àlùbáríkà Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run yóò wà lórí èèyàn dáadáa. Bismillah gbólóhùn tó lọ́wọ́ bá mi nífẹ̀ẹ́ sí ni. Torí ẹ̀ lọ́wọ́ bá fi sàlẹ́sà pé gbogbo ìbẹ̀rẹ̀ súwárù nínú Al-Qur'an al-Karim Ọlọ́run bá bẹ̀rẹ̀ pẹ̀lú bismillahir rahmanir rahim. Àfi súrà kan ṣoṣo, Suratu Tawbah onìkan náà ni Ọlọ́run bó bẹ̀rẹ̀ pẹ̀lú bismillahir rahmanir rahim. Hadith mi náà wá hadith Anas bin Malik kọlọmbanikẹ. Hadith ọ̀dọ̀ Abi Dawud àti Imam Bukhari àti Muslim. Anas ní kana nabi sallallahu alayhi wa sallam idha dakhala al-khala qala Allahumma inni a'udhu bika min al-khubuthi wal khaba'ith ila akhir al-hadith. Ibi tí a ti dúró lónìí nìyẹn. Eléyìí jẹ́ díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tí Islam tó fi kọ́ wa pé tí mùsùlùmí tó bá fẹ́ wọ àyẹ̀gbẹ́ àbí ibi tí ó ti gbọ́ bùkátà kó máa mú àwọn ẹ̀kọ́ yìí kó máa mú lò. Àwa la láǹfààní ẹ̀, àwa gangan la láǹfààní ẹ̀. Sábà pé ìsọ ló jẹ́ fún wa, a sì ní bùkátà sí ìsọ Ọlọ́run. Ẹni tó lè sọ yẹn náà ni Allah. Nǹkan kan ò lè sọ yẹn ju Ọlọ́run ọba lọ. Sábà pé òun ló ní wá, òun ló mọ̀ wá, ló sì mọ̀ wá.
òun náà sì ni ó lè dáàbò bò wá so a fi abẹ́ Ọlọ́run ọba nínú ọlá ńlẹ̀ kí Ọlọ́run ọba kó dáàbò bò ẹnìkọ̀ọ̀kan wa. Bákan náà nínú àwọn ní tí a tó fi parí ọ̀rọ̀ wa lónìí ó ní pé bí èèyàn bá fẹ́ wọ ààyè tí ó ti gbọ́ bùkátà yóò wọ tọ́ílẹ̀tì a gbọ́dọ̀ mú nǹkan tí ó kọ Ọlọ́run ọba tó bá ń bẹ́ẹ̀ a gbọ́dọ̀ mú wọ́ bẹ́ẹ̀ so kó wá ní Quran bẹ lọ́wọ́ rẹ̀ àbí tí a kan bẹ lọ́wọ́ ẹ̀ ní tó kọ Ọlọ́run bá ń wọ bẹ́ẹ̀ a gbọ́dọ̀ mú wọ tọ́ílẹ̀tì. Bákan náà sì ni pé tá a bá wà ní tọ́ílẹ̀tì kì í ṣe àyè tá a ti máa sọ̀rọ̀ so a kì í sọ̀rọ̀ ńbẹ̀ a kì í kọrin ńbẹ̀ kódà gan tí wọ́n bá ń pè wá bá ní bùkátà kan so a yà kànlẹ̀ fọwọ́ kan ilẹ̀kùn tí wọ́n fi mọ̀ pé tọ́ílẹ̀tì la wà ní kì í sáyè tá a ti máa ń sọ̀rọ̀ so kì í sáyè tá a ti máa ń receive call bí kò ṣe pé ààyè ẹgbẹ́ ni ìwọ̀nba àsìkò tó bá sí lòun bẹ́ẹ̀ náà ni ó lòun bẹ́ẹ̀ kí wá sí pé wàá jókòó kalẹ̀ àmọ́ lọ wákàtí kan wákàtí méjì ilé ààyè ẹgbẹ́ ìyẹn pẹ́ ń bẹ̀ gbogbo àwọn ẹ̀kọ́ yìí ó ní Islam òun ló fi kọ́ wa tọ́lá ọba kó gbà lẹ́sìn fẹ́ nìkọ̀ọ̀kan wa kó jẹ́ ká lè máa mú lò kó wá dáàbò bo ẹnìkọ̀ọ̀kan wa subhanaka Allahumma bihamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. لك لبيك